Adébáyọ̀ Wàsíù Adéwálé Adéọmọdé ó yá mọ́ ní bọ̀m̀bọ̀n làgùntàn wò bọ̀m̀bọ̀n làgùntàn. Adébáyọ̀ Wàsíù Adéwálé Adéọmọdé mọ́ ní bọ̀m̀bọ̀n làgùntàn wò bọ̀m̀bọ̀n ọ̀tá àlè rẹ tó ní kò mọ̀ ṣe tẹ̀mí bọ̀m̀bọ̀n làgùntàn wò bọ̀m̀bọ̀n ẹni bí ilé rẹ tó ní kò mọ̀ ṣe tẹ̀mí bọ̀m̀bọ̀n làgùntàn wò bọ̀m̀bọ̀n oṣọjọ́ bí òní oṣọjọ́ bí òní ẹni bí ilé rẹ tó ní kò mọ̀ ṣe tẹ̀mí mọ̀ ní bọ̀m̀bọ̀n làgùntàn wò bọ̀m̀bọ̀n ó dìgbò rere o ó dàrí iná ko ọ̀tá tó ní kò mọ̀ ṣe tẹ̀mí ó dìgbò rere ó dìgbò rere o ó dàrí iná ko ọ̀tá tó ní kò mọ̀ ṣe tẹ̀mí ó dìgbò rere. mo fèyí kí ọmọ ọlọ́jọ́ bí òní Adébáyọ̀ Wàsíù Adéwálé Adéọmọdé mo kí ọ kú oríire torí ọjọ́ ńlá ọjọ́ tó ṣe pàtàkì lọ́jọ́ tá a bí ọ sáyé ọjọ́ ńlá ọjọ́ ológo ni ọjọ́ mọ́ni gbàgbé ló jẹ́ fún gbogbo ẹbí tó bí ọ pátá porogodo Èdùmàrè tó jẹ́